Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Oswobi. Ebe ba ko ni ti ma ti fi sadua fun yan ke so ni te o so ke mo ti bori. Atomu ni. Lado ni ni. Gbogbo n to le fa ku ojiji. Iyen lo mo de. E ba mu be. Gbogbo n to le fa ku ojiji. Iyen lo mo de. Ko mo ki won ti dagba bayi. Ko mo won ti dagba bayi. Masha Allah. Won bodo bayi. Ati n to le fe ku asunrin. Iyen la wu ko. Atiku, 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 alasore, ambe Oluwa. Atiku, atiku, alasore, ambe Oluwa. Wola obi ebe deji, mama je oka. Mama je wola obi ebe deji, mama mi mare. You wanna know what wola siwa? Wawa bi mara ebe. I don't want to come back to fear mara yo. Ẹnì kan ní wùtí ẹ wọ̀ ló wùtí ẹ fúnra ẹ bẹ́ẹ̀. Gbogbo n tó lè fà kó jìjì ìyẹn lọ́mọ. Gbogbo n tó lè fà kó jìjì ìyẹn lọ́mọ. Ṣé o sì yá kà? Àtẹ̀wò tó lè fẹ́ kó àsunrin. Atẹ́kùn aláàzọrin mọ̀ ń bẹ ẹ́ Olúwa. Bàbá mi àti ìwé àlẹ́kùn aláàzọrin á bẹ ẹ́ Olúwa. Ọlá òbí mi méjèèjì màmá jẹ́ òrùka mi. Àṣàlì wàlá òbí mi méjèèjì àlẹ́ àlẹ́mì. Atahiya tó lè la, àṣàlì ìyá tó lè la, àtọ́jú bá a tó sọ̀rọ̀ bá a tó lè la. Assalamu alaikum. Ayo annabiyu. Wa rahmatullah. Wa barakatuh. Assalamu alayna. Wa ala ibadillahi salihina. Wa la hawla wa la quwwata illa billahi alayna. Ya barabar. Ayé wọlọ́n ju da, alikiyama wọlọ́n ju sun wa, wọlá anabi Muhammad, wọlá alukur'an dala kari, mọ fi kaba kan jẹ fún wa, mọtori kpa ye wo da kɔbɔ nu wa jɛ, mọtori kpa nu wo da kɔba ye wa jɛ, ata ye wa talikiyama wọlọ́n ju da, èyí tàn si lọ́dún yìí mẹ́jẹ̀ ká fi da gbèlè fa ye, wọlá anabi Muhammad, wọlá alukur'an dala kari. Wala kudura wala irada wala kunu wala faya kunu wala la aula wala quwwata illa billah wala la aula wala quwwata wala la aula wala quwwata wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wal hamdu lillahi rabbil alamin sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam nam ya satar babagwa e wasa dua fun alhaji abdul wasi olorire ni ona ni fanda
iti awa nbe yi ti won o si peida lati do tolorun ti ni kun bere ninu ko ni won wa njo na lale won beru to le sele oba ti won ni ti nbe nu emi won oju won beru pe ni kon fa burusa won won wonu pe wa ba won wo inu ko yen won wa ba wa lati bi odun menila seyin to fi wa do ni won ye nbe e ba wa saluwa fun won gogo ti ba jara pada si ibu ko lo ma joba won mari tori la vi joko e ye kon ti won lo لو كنت أعجب من شيء لا أعجب سعي الفتى فهو مأبول له القدر سعي الفتى فهو مأبول له القدر علاجي ولي أولون كان له وخلوة وعلا لكي أمري الشيطان الشيطان وان صوفون كي أولون تو فرنا تو فتوري وخلوة أولون فاكوا wala iwa ba fa iko le jeun mo ko le mu mi mo ija omode lo kuntu ajabu o le se nkan kan mo o tu wa ru he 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 nigba ti awe awe fe pa wa fa to pe olodun kan lo yo wa bayi ah afa o ku bo lo kuntu ajabu ojo mi je ni ase to ni da fu wa bo la lo wa la la lo wa ri ana ma ha mi sayi la ajabani ija omode ana mi wa so fun pe olodun to lohun fe pa oni yo pa o si tabi sugbon yo pa oni yo pa ba oni oni wo mo pe ki so olodun lo fe pa ni iwo gangan lo fe pa ti o ba ti ku olodun ku laye ti en sa ayu ni fata fa wa ma go olodun ma daro elo mi wa ke jama be pe ta olodun awon eyan mo kan gbo ni olodun ni iru yin da lana e ni le wa iru yin o le si lola mo sa ayu ni fata asbi allah olo le gbe awon eyan lebi bayi olohun lohun na laye sa ayu ni fata araju ade ni olohun ni laye ibe yen sa ayu ni fata ya mode olohun ni laye oro mi ni pe ki kaluku lo moju to ba oni won se ni ri ohun pa ko lo ma ba ku laye mi to wa ai ti a ba ti pa yan ayo ma jaye ayo ma jaye o to ba pa e o sugbe eyan ni sinbe mo eyan ni sinbe mo iwo lo shoti ba mi normal arun se araju ade mo je normal arun se araju abdul wasin Alabi Pasoma. Gbogbo n to le fa ku ojiji. Alaji. Ẹ ní sàgbàkò. Ẹ ní sàgbàkò. Ẹ mọ iye Ọlọ́run pọ̀. Ṣé àwọn tó ń lùlù wá bẹ̀rẹ̀? Ẹ bá lu torí olórí gbogbo olórí ló fẹ́ la fẹ́ ṣàdúrà fún ẹ. Olórí gbogbo olórí fẹ́ wọ́n fẹ́ ṣàdúrà fún ẹ ti sọ́kọ̀ ẹ̀ ní lùlù. Ẹ lè ti lọ. Wọ́n ti sáré débẹ̀. Bẹ́ẹ̀ ti sáré ní yẹn lórí yín náà máa sáré bọ̀ wá bá yín. Ewa normal arun se alaju abdulwasin alabi pasuma eje normal arun se alaju abdulwasin pasuma temi ba ko orin ti ma ti fi sadua fun yan ke sori ti yan so ke mo ti bori atomu ni kadun ni ni gbogbo n to le fa ku ojiji iyen lo mode e ba mu be ni gbogbo n to le fa ku ojiji iyen lo mode o mo ke won ti dagba bayi so mo ko won ti dagba bayi masha Allah won bodo ati Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, Face TV. Was worried.